Good evening, my people. Welcome back to my channel. This is your girl, Mashallah Gist TV. I am greeting you according to the time where you are. Queen Naomi ló sọ pé kí kábíyèsí pé kó fi àwọn sílẹ̀ o wípé àwọn ò ní wá sí palace o, kò sí nǹkan tó lè ṣe, àwọn ò ní wá. So gist yìí la mú wá fún yín ẹ̀yin èèyàn lé. If today is your first time on my channel, can you please press the notification bell so that whenever I post any gist, you can get it. My name is Mashallah. I normally speak Yoruba on my channel and sometimes English. To my old subscribers, I say thank you. God Almighty will bless you. Okay, Lola Yama, Lola, you ní lọ ìsàlẹ̀ láíláí. Èmi ọmọ yín ni o, Mashallah Gist TV. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like and share. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Thank you so much. God bless you all. Thank you. So, wọ́n ní Queen Naomi sọ fún kábíyèsí wípé kò sí nǹkan tí kábíyèsí lè ṣe, àwọn ò ní padà wá sí palace o, wípé wọn ní ká wọn mọ́ gbogbo àwọn olórí tí wọ́n kó sínú palace yẹn láíláí. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Queen Naomi ní nǹkan táwọn fi jáde táwọn fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí ni pé àwọn ò máwọn ṣe wà yìí o, àwọn ò ní ever wọ inú palace yẹn, wípé láyéláyé àwọn fẹ́ start new life, àwọn ò dẹ̀ ní jẹ́ kí wọ́n máa kà wọ́n máwọn gbogbo àwọn olórí tí kábíyèsí kó sínú palace. Queen Naomi sọ wípé kábíyèsí mọ̀ọ́mọ̀ ń fi ọ̀rọ̀ Tadéníkáwò wọ́n fẹ́ fi mú àwọn ni, wípé kò dẹ̀ sí nǹkan tó lè ṣe, wípé àwọn làwọn bímọ àwọn làwọn máa wo ọmọ àwọn, wípé àwọn ò ní ever wọ inú palace yẹn, kò sí nǹkan tí kábíyèsí lè ṣe. Ẹ̀yin èèyàn lé àbẹ́ẹ̀rí báyìí. Queen Naomi ní ìgbà tí kábíyèsí fẹ́ àwọn, wọ́n ní pé kábíyèsí ò sọ fáwọn pé àwọn máa fẹ́ yàwó. Wọ́n ní kábíyèsí ò bá wọn sọ pé àwọn máa fẹ́ yàwó rárá. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ ní pé àwọn máa protect àwọn. Wọ́n ní nígbà táwọn dẹ̀ ti rí pé kò sí protection mọ́, pé wàhálà àti ìdààmú ló wà nínú palace fún àwọn, wọ́n nítorí ẹ̀ làwọn fẹ́ move on. Wípé kábíyèsí keep on marrying all the time. Wípé àwọn ò dẹ̀ lè stand ẹ̀ mọ́. Wípé so nǹkan táwọn ò fẹ́ wá sí palace yẹn padà nìyẹn. Wípé kábíyèsí kò sí nǹkan tó lè ṣe pé àwọn ò ní wá sí palace. Ẹ̀yin ará ilé àbẹ́ẹ̀rí pọ̀rọ̀ yìí ń le báyìí. Queen Naomi ní àwọn ní belief àwọn ní religion àwọn, wọ́n ní religion àwọn ó forbid polygamy. Wọ́n láwọn ò dẹ̀ lè stand ẹ̀ kí kábíyèsí wa máa fẹ́ oríṣiríṣi obìnrin láwọn lórí, páwọn ò lè stand ẹ̀, torí ẹ̀ làwọn fi sọ fún kábíyèsí pé àwọn fẹ́ move on pẹ̀lú life àwọn, kán fi àwọn sílẹ̀, kán jẹ́ káwọn move on pẹ̀lú life àwọn. Ìgbà tí Queen Naomi ní àwọn ò ní ever padà wá sí palace o, wípé kábíyèsí rè pé àwọn jẹ́ ẹrú, bí kábíyèsí ṣe ń treat àwọn bí ìgbà tó yẹ pé ẹrú téèyàn kò gbọdọ̀ bá sọ̀rọ̀ anyhow. Wípé èèyàn ni àwọn dẹ̀ ní believe tàwọn, àwọn ní right àwọn ní ìgbésí ayé àwọn táwọn fẹ́ live. Wípé àwọn ò lè bá àwọn olórí gbé, wípé because àwọn ò bargain láti jẹ́ polygamy ní ìgbésí ayé àwọn. Wọ́n ní kábíyèsí ò dẹ̀ bá wọn sọ pé àwọn máa fẹ́ yàwó nígbà tí àwọn fẹ́ kábíyèsí, wípé kábíyèsí ò ever sọ bẹ́ẹ̀ fáwọn. Wípé nǹkan tí kábíyèsí sọ fáwọn nípa àwọn máa protect àwọn, ipò wá di ní ìsìn kábíyèsí wá ń gbéyàwó oríṣiríṣi láwọn lórí, pé no, àwọn ò lè ṣe, àwọn ò dẹ̀ ní gbà, àwọn ò ní wá sí palace, kán máa fẹ́ yàwó wọn lọ ibi tán bá lè fẹ́ dé. Wípé àwọn ò ní wá sí palace, wípé wọn ò dẹ̀ lè fi Tadéníkáwò wọ̀ tàwọn. Wípé kí kábíyèsí, wọ́n ní ẹ máa rántí pé kábíyèsí kan dárúkọ ìkan nínú àwọn olórí, gbogbo àwọn olórí tán fẹ́ tó lè tọ́jú Tadéníkáwò tẹrú òní báwọn, kán fi Tadéníkáwò sọ́dọ̀ olórí kọ̀ọ̀kan, èyí tó jẹ́ pé ọkàn wọn á balẹ̀. Wọ́n ní kò sí, wọ́n ní kábíyèsí ò lè dáhùn. Wọ́n ní so kí kábíyèsí fi àwọn sílẹ̀, kí kábíyèsí kan jọ̀ kan fi àwọn sílẹ̀, kan jẹ́ káwọn lálàáfíà. Wípé enough is enough. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ yìí lágbára o. So gbogbo nǹkan tí Queen Naomi sọ ni o, wọ́n láwọn ò ní padà wá sí palace o, wípé kò sí nǹkan tí kábíyèsí lè ṣe, àwọn ò ní padà wá sí palace. Ẹ̀yin èèyàn lé báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ìsíbà. Queen Naomi náà yarí páwọn ò ní padà wá sí palace. Kábíyèsí náà dẹ̀ yarí páwọn ò lè lẹ́tì Queen Naomi go, wípé kò sí nǹkan tí Queen Naomi lè ṣe, àwọn ò lè fi Queen Naomi sílẹ̀. Kí la wá fẹ́ ṣe báyìí?
níbo lọ̀rọ̀ yìí fẹ́ já sí ẹ̀yin ará ilé? Ọ̀rọ̀ yìí lágbára o. Queen Naomi ní gbogbo ìgbà táwọn fi wà ní palace, nǹkan tí ojú àwọn rí àwọn ò lè sọ síta. Àwọn nǹkan míì wà tó yẹ páwa gan tá a gbọ́ tá a lè sọ síta. Kábíyèsí wọ́n mọ̀ nínú ọkàn wọn wípé Queen Naomi ò ń ṣe èèyàn kan tó dájú. Wọ́n mọ̀ nínú ọkàn wọn wípé Queen Naomi ò ń ṣe èèyàn kan tó jẹ́ pé ó ní agídí. Ṣùgbọ́n wọ́n ní tí èèyàn bá rí nǹkan tó ju èèyàn lọ, ẹ̀rù á báyàn. Nǹkan tí Queen Naomi rí ní palace kábíyèsí, nǹkan ẹ̀rù ni. Nǹkan ẹ̀rù ni. Ẹ jọ̀ọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí alleged ni o. Because nǹkan tèmi gbọ́ ni mo wá sọ fún yín o. Mi ò bá kábíyèsí gbé palace o. Mi ò dẹ̀ bá Queen Naomi gbé o. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ la máa sọ. Nítorí wípé free word la wà. A ní right láti sọ nǹkan tá a bá gbọ́. So nǹkan tá a gbọ́ ní ìta ní ká mú wá fún yín ẹ̀yin èèyàn lé. Queen Naomi láwọn ò lọ palace o. Wọ́n ní kò sí nǹkan tí kábíyèsí lè ṣe. Àwọn ò ní lọ sí palace. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ rí. Tá bá tún gbọ́ any other gist tá bá bu wá fún yín. Ẹ̀yin ará ilé tí tẹ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like, ọwọ́ yẹn ò ní kàn sàlẹ̀ àpò. Òkè òkè lọ́lá yín á máa lọ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Thank you so much. God bless you all. Please share, like and subscribe.